babaláwo ò gbọ́dọ̀ ṣawo àjẹ́. Mi ò láǹfààní àti sọ̀rọ̀ púpọ̀ àmọ́ màá kọrin kékeré kan tí gbogbo wa ti máa ń gbọ́ rí. Àwọn babaláwo wa máa sọ pé ṣé mo bá yín múlẹ̀ o ajé kú o mo bá yín múlẹ̀ ajẹja mo bá yín múlẹ̀ ajé wo èmi ò bá yín múlẹ̀ apọmọjẹ. Ifá kan ló sọ bẹ́ẹ̀ torí tá a bá lọ a kì í dé. Ifá ni wọ́n ń sìnkú ikú ń wo wájú wọ́n ní èṣe tó fi ń wo wájú ó ní kú àìwo wájú ló pa bàbá òun aláwèrè jẹ́jẹ́. Wọ́n ń sí ẹja ń wẹ̀yìn wò wọ́n lè ṣe tó fi ń wẹ̀yìn wò ìwọ ẹja ó ní kú àìwẹ̀yìn wò ló pa ìyá òun aláwèrè jẹ́jẹ́. wẹ̀yìn wò adíáfọ̀rùn mílà bàbá ń lọ bá wọn jàjọ́ òru lọ́jọ́ tó ń lọ bá wọn yà mí ṣe múlẹ̀ bẹ́ẹ̀ Ọ̀rúnmìlà bá wọn ṣe múlẹ̀ tán Ọ̀rúnmìlà wá rí wípé ìwà tí wọn kò bá tòun mu tó jẹ́ wípé ìgbésẹ̀ tí wọ́n ń gbé kò bá tòun mu lóríta